glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pipe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pipe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa eyin omo Olorun alaafia ni fun yin o tun ti ya ni owuro ni e tun je ka lo gba ase oro lati nu wuri ka tun lo gba imogun imo ka lo gba oyikun oyi ka lo fi ogbon kun ogbon lati nu wuri Olorun alaye ki rin ajo wa ni ose yi ko tun le ba yori si rere e farabalẹ Wole Olorun alaye ti nbe ni kale lati pa si oro sayi onipojipo eniyan ti ni ke ti mi igbagbo yin ko duro sansan ki Olorun ko le da wa lohun won wa gba ni adura pe se n gbo wa se n wo wa pelu idinu ati ayo ati alafia gbogbo n ta fe ko di sise laye wa a di sise e ku kale Happy glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pipe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ni o ni ojo anu wara anu gba amen anu ni bi ise ninu ile ni gbogbo ona re loruko jesu wari anu gba amen loruko jesu anu ma da osoro re amen leko anu asifun amen wa de se bi oba amen be ni yore amen jesu oluwa wa amen oruko mi ni apostle dr smo mustafa jp baba se bi oba lati jo seed of tribodin church land of reality se bi oba bus stop bari mu ide obi airport area ne Ibadan ile shale rino ile sha for Christ 2021 open air crusade apostle.com smo mustafa baba se bi oba wonu ile sha wa otia ise adadi ise yanu kankankanka ma sele inu isoje alagbara nla yi ile sa for Christ 2021 ifeye iranlọwọ latun kewara kori ẹ o ma bẹrẹ lọjọ Wednesday May 5 titi wọ Saturday May 8 ọdun yi laago mẹrin ìrọlẹ lọjọ mẹrẹẹrin nígbàgede ọwọ ọgbọkun tilẹ ìjẹsà eréjà school round about ilẹṣà bàbá ṣe bí ọba apọsi dr simon mustafa jb ń bọ pẹlú àwọn gbajúgbajà ìrìnsẹ ọlọrun alaye tí wọn jọba wà ń bẹ láti ṣiṣẹ wo ní gbàdúrà fún oníkojúkò tó bá wà tí ẹni ò ní sọrọ ṣe o olúwa ti ṣetán láti gbé olùrànlọwọ ńlá dìde fún ẹ báyìí testimony rẹ dájú tó balẹ̀ wá o wọn máa celebrate ẹ lọ́dún ìgbà bẹ́ẹ̀ torí pé jésù lọ́lúwa. ẹ gbọ́ mi gbogbo ènìyàn ní orúkọ olúwa ni mo kéde sí ayé rẹ lórúkọ jésù ayé rẹ afọn amen jésù olúwa wa amen ẹ káàbọ̀ sí abala àlá ìránṣẹ́ kan ni ọlálàyé lójú àlá rẹ olórí pé òun wá iṣẹ́ ṣùgbọ́n nígbà tó máa rí iṣẹ́ lójú ẹsẹ̀ tó rí iṣẹ́ wọ́n dẹ̀sán sálárì láìsí ṣe iṣẹ́ wọ́n transfer owó sí àkáǹtì ẹ̀ lẹ́yìn èyí ni olórí pé arákùnrin kan bá dìde pé ò lè ṣiṣẹ́ ń bì oníbẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àríyànjiyàn òun dẹ̀ sọ pé wọ́n ti sanwó fún òun ó dẹ̀ sọ pé kò sáàyè àti iṣẹ́ orí èyí ni wọ́n wà wọ́n fi pínyà nígbà tó pínyà tó fẹ́ máa lọ sí kíyèsí olórí pé ọ̀run sí sílẹ̀ áńgẹ́lì méjì sí sọ̀kalẹ̀ ó lòun wá ń pariwo pé jésù léléyìí jésù léléyìí ṣùgbọ́n àwọn èèyàn wípé àwọn áńgẹ́lì alágbára ìkánlọ́wọ́ ọ̀tún èkejì ní ọwọ́ òsì ètò wa ní apá àlàáfíà ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pa àwọn ènìyàn ní ojú àlá rẹ̀ òun wá bẹ̀rẹ̀ pé èrèdí rẹ̀ tó fi ń pa àwọn ènìyàn òun ni wọ́n sọ fún un pé àwọn èèyàn búburú
ni angeli na npa ni keyin ara awon ti won bere lowo re ikan so fun pe ko fun ni ororo yen ninu ororo apere gbagbo re oni be ni o so fun pe ko toju ororo e daada o ko toju e o pe ororo e ni agbara pupo be lo bataji owe ni oro olorun iwo ni won ba soro ohun ti alaye so fun oni pe o sese ko ma wa sekiri bayi ati ni sese ma le o tori pe ororo tin be lori re yo ma dabi atako awon gele lagbara ti mo lati sise won fe ja fun won fe gbeja re won fe wa pelu re ise iranse tolorun ba ti pe to fi awon gele han o tumo ti pe o ti setan fun ise niyan awon gele re se tola ti sise sugbon o ku si owo re so mo ko won be lowo re wi pe ko fun awon ni ororo tete lo bere tin lo ororo na won so fun pe o lagbara ko ba di wi pe won gba ni owo re fun elomiran ohun gbogbo ni akoko wa fun lo bere kia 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 nitori pe ogun olorun ti setan lati gbeja re alakeji to wa bi iranse lo lala obere ni olorun ri egbon oko ohun ninu ile ati iyawo re iyawo yen fun lowo o de gba pada ni keyin oko fun lowo o ka owo yen de tun da pada fun oko ni oju ala oni wo egbon oko ohun yi ti ku lati odun to koja sugbon loju ala iyawo fun lowo gba pada oko fun lowo o ka o tun da pada fun oko be lo taji kuro ni oju ala e alaye so fun pe eto re nbe lowo arakunrin ti o ku yi o se kini o o de ti gbe eto na lo anfani wa fun yawo re lati fun o sugbon so mo pe loju ala o tun gba pada en lo se gbadura gidigidi o oluwa gba eto mi fun mi ija ile o ki se physical spiritual ni lo fi gbadura kolo ko le gba fun opolopo edaniyan ni en to ti eto won be lo won ti ku so to ba le gbadura dada ati gba pada o ma le amo ni oni ojo anu gbogbo to ba lafa lati gbo mi gbogbo bi ti eto re ba gba loruko lo ale mi soro o ya gba pada lowo ko lo wa ni lowo obirin ni owo omode ni owo agba ni owo ijoba ni owo oyibo ni owo eyan dudu o ya gba eto re Jesu oluwa wa amen a be glory se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi se bi oba ni si oni wa ilo bi se bi olorun alagbara ti o yi pada gbogbo eniyan ni ko sami mo duro bi woli olorun alaye mo kede saye re aye re ma fo amen aso awon agba yen loruko jesu o ya gbina amen jesu oluwa wa amen laaro yi won to ba mo pe o lanfani lati darapo mo wa ni facebook to de le lanfani lati wa si program laaro yi o le wa aso kan to le fojufo ko fi bora abi ko sare wo sorun bi ewu ta ba ti pari ko bo leyin ba to ba ti bo mo pada lo mo onitumo oluwa lo pa lase ati so nipa e lana lone a o de continue lati so nipa e ni ekun rere a o wa gbadura ni lori ta ba wa de no program aha ise woli a wa tele mo mo nkan kan bi oluwa ti nbe ti emi re wa aso awon agba ti aye gbede ogo re mole ina ma jo won amen se ti setan adura fe bere e je ki n se apejuwe ohun to pe ni aso awon agba akisa ikan wa physical ikan wa to je spiritual ti physical wa tan so yi gbogbo en lo ma ri pe eni alakisa ni eni ko lowo lowo eni ko lagbara gbogbo awon nkan won ni to n sele loju aye ta n foju ri en to wa akisa lo ni spiritually to ba se pe aso ogo lo wa lara e yo pari ogo yen lo amo to ba wa gbada la lone ti won ba ti gba aso ogo kuro lara e to se pe akisa ninu emi o le die e gbe beli o afeso ni pa ti ole bo wa ninu iwe owe ori keta le ni ogun ese kokan le ni ogun Proverbs chapter 23 and verse 21 e ba me ka kilo wa nbe
nítorí pé ọmùtí àti ọjẹun ẹ̀ẹ́ Solomon ní àwọn ọmùtí àti ọjẹun àwọn wo ni ọjẹun tó sọ yìí àwọn ni wọ̀bìà bọ́n bá ní 10,000 lọ́wọ́ wọ́n lè fi jẹun tẹ́lẹ̀ kan náà ọmùtí àti wọ̀bìà yes ni yóò di tálákà bíbélì ni wọ́n máa ń di tálákà yes ọ̀lẹ́ ni yóò sì fi àkísà bu ara rẹ̀ ọ̀lẹ́ ni yóò fi àkísà bu ara rẹ̀ físíkù wà là ń sọ yìí bẹ́ẹ̀ ni ìyẹn tí ojúkoroju wà la mọ́ èyí ni wípé ẹni tí ò bá ṣiṣẹ́ tó jẹ́ ọ̀lẹ́ kò ṣiṣẹ́ tó fẹ́ ṣiṣẹ́ tí ò rí ọ̀nà àti ṣiṣẹ́ kọ́ ni mò ń sọ yìí ọ̀lẹ́ oní yóò fi àkísà bora físíkù wọ̀n oníyẹn ìkan tó wà tó ṣẹlẹ̀ nígbà tí dáfídì tó ń jagun lọ́wọ́ tí ogun le nígbàtí ọmọ rẹ absalomu tó ń le sí agejù tó ń le kúrò láàfin àìmọye àwọn èèyàn tó yẹ pé ogun ilé ti lé kúrò láàfin tí wọn ti dèrò agejù ṣẹlẹ kan ṣẹlẹ jẹ náà mo fẹ kó fi ṣàpẹrẹ mo wà nínú samueli kejì ní orí kẹẹẹdógún ẹsẹ kejì lé ní ọgbọn àti ìkẹta lé ní ọgbọn 2 samuel chapter 15 verse 32 and 33 kí ló wí. ó sì ṣe. Ó sì ṣe. Dáfídì dé orí òkè. Dáfídì dé orí òkè. Níbi tí ó gbé wọlé sin Ọlọ́run. Níbi tí ó gbé wọlé tó sin Ọlọ́run ẹlẹ́dà rẹ̀. Sì wò. Húṣáì ará Akíní ni. Húṣáì ará Akíní. Yes. Ó sì wá láti pàdé rẹ̀. Ó wá láti pàdé Dáfídì. Tí òun ti aṣọ rẹ̀ yíya. Àti erùpẹ̀ ní orí rẹ̀. Dáfídì sì wí fún pé. Ẹ máa gbọ́. Ó wọ aṣọ àkísà aṣọ tó ti fà ya mọ́ lára. Ó ti ya mọ́ lára. Erùpẹ̀ ń bẹ ní àtàrí rẹ̀. Nígbà Dáfídì rí. Ó wò ó títí. Ó mìírí ẹ̀ ó sì wí pé yes. Dáfídì sì wí fún pé. Bí ìwọ bá bá mi kọjá. Bọ́ ọ ṣe wà yìí tọ́ ọ bá bá mi kọjá. Ìwọ sì jẹ́ ìdíwọ́ fún mi. Olùdíwọ́ ló ń jẹ tó bá rí ẹni tí ayé ti gba aṣọ ògo lára ẹ̀ àmọ́ tó dírẹ́sì dáadáa ó wọ agbada àbọ̀ wọ suit ọwọ́ aṣọ tó da àbọ̀ wọ skirt suit tó dúró torí tó neat ayayaya tọ́ bá ti bá bá gba aṣọ ògo kúrò lára ẹ̀. Tí wọ́n àti ẹ̀ bá pa iṣẹ́ pọ̀ aṣọ ìwọ gan di alákìsà aṣọ di aláìmọ̀ọ́sẹ̀ ta ló ń bá ṣiṣẹ́ pọ̀ irú èèyàn wo ló ń bá rìn ta ló ń bá sọ̀rọ̀ ẹ́ ta lẹ́jọ́ ń gbélé ni irú aṣọ wo ló bẹ lọ́rùn rẹ̀ ẹ gbọ́ mi báyìí bí olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú olúwa tí èmi dúró ìwọ ló ń gbọ́ mi aṣọ àkísà ń bẹ lọ́rùn rẹ ni abẹ́ tó yàn láàyò ní aṣọ àkísà tí èmi rẹ̀ tó ń yọ ọ lẹ́nu mo pa á ní àṣẹ àtiwọ́ àtòun aṣọ yẹn kò gbiná ní orúkọ jésù ó yẹ kó gbiná because tí aṣọ yẹn bá wà ńbẹ kò síbi tó fẹ́ lọ mo ní aṣọ tá à ń sọ yìí èmi á máa sọ báwọn yẹn pé ogun ò respect àná etí béèyàn bá lánàá etí jù bẹ́ẹ̀ lọ tó gun bá wà nínú ayé ẹ ogun yẹn ò lè yọ àfi tí ogun yẹn bá ṣẹ ẹ gbọ́ mo kéde lẹ́ẹ̀kan sí aṣọ àwọn àgbàlára rẹ ó ya gbiná ìyẹn nìkan kọ́ ẹja wo sakaraya ní orí kẹta ẹsẹ̀ kẹta ẹ kà jáde kí ló wà mẹ́. àsì wọ joshua ní aṣọ ẹ̀rí. bíbélì wípé wọ́n wọ joshua ìránṣẹ́ ọlọ́run àlàyé wọ́n wọ̀ ọ́ ní aṣọ ẹ̀rí irú aṣọ wo ni wọ́n dàbò alábàjọ tí ìkórira pọ̀ tó ẹ kàn ṣe ọ́ láàánú wọn kó ira rẹ tó o bá sọrọ wọn ní dá ọlọrun láwùjọ wọn pọn lé kí ni ń ṣẹlẹ láyé rẹ kí irú aṣọ wo ló dàbò ọ aṣọ wo ló dàbò ra ògbólógbò aṣọ wo ní bẹ lára rẹ tó jẹ wípé kò tiẹ wá sí àpọlẹ tó o bá sọrọ ní ilé gan ẹnu rẹ ò tọrọ ọpọlọpọ ọkùnrin ní ẹnu wọn ò tọrọ ní ẹnu ilé torí pé wọn ti fi nǹkan kan sí wọn lára èmi ò wá mọ irú aṣọ ti bẹ lára rẹ tó ń di ọ lọwọ lórúkọ jésù ó ya gbiná dànù ọkùnrin yẹn ó ti jẹ onídìíwọ fúnra ara rẹ dáfídì wò pé tẹlẹ ìbá tẹlẹ òun lọ onídìíwọ ni yóò jẹ ta ni ń di ọ lọwọ tẹjọ rìnrìn àjò tó bá kọ láti yapa pẹlú rẹ mo wí lórúkọ olúwa aṣọ yẹn máa gbiná lórúkọ jésù yes. Ó dúró níwájú angẹ́lì náà. Ó dẹ̀ dúró níwájú angẹ́lì náà. Ó sì dáhùn. Ó wí fún àwọn tó dúró níwájú rẹ̀ pé. Bó a ṣe rí ni kúrò ní ara rẹ. Ìwọ tó ń gbọ́ mi aṣọ èyí ti ń bẹ lọ́rùn rẹ̀.
oya ma bo loruko Jesu ma bo ma bo ma bo oya ma bo loruko Jesu ma bo oya ma bo oya ma bo oya ma bo oya ma bo program awo imale kegira bode gena yuta o ma ni agbara be si ni eje mo ipe wakati meta pere ni latago meje sa ago mewa lẹ́yìn agunmẹ́wà ilẹ́sà yá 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 ẹbí àná ògbólógbó ten in the round mo pa ni àṣẹ gbogbo agbára ìdíwọ́ láyé rẹ ó yá gbiná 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 tí o gbọ́ láàárọ̀ yìí tó ọba ẹdí ọ̀rẹ́ méjì ọba ọkọ̀ ń bẹ̀ látago méje ọ̀fẹ́ náà máa gbé ọ látọ̀rẹ́ méjì títí dé church ìyẹn nìkan kọ́ ẹ̀yin tẹ́ ẹ wà ń yẹ mẹ́tú tẹ́ẹ̀bá ti dé hall tàti máa ń se program yẹn lẹ́gbẹ̀ẹ́ tùráyà iwájú tùráyà gangan náà máa park sí aago méje tọ́ba ti dá aago méje mo wulẹ̀ lọ́mọ́ o ti létí nu aago méje ọkọ̀ wà nbẹ̀ ẹ̀ẹ̀kan náà ló máa kó yín wá sí headquarters lẹ́yìn èyí ni ẹ̀yin tẹ́ ẹ wà ní ìwó road ní abẹ́ bridge ní aago méje ẹ̀ máa bá nbẹ̀ ó ní máa gbé yín wá tọ́ba ti ń ju tọ́ba ti dá aago méje àbọ̀ o ti létí ẹ gbọ́ mi láàárọ̀ yìí gari gamu gendi ina yakori parola yakori under fire mo pali ase mo ni aso awon agba aso ikorira ti n bẹ lara re ni loruko jesu o ya gbina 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 ya gbina gbọ adura jesu oluwa wa engineer jagbo erika to wọnú adura. Kilo jasi ẹ̀rí. Àtibí tí ẹ ti ń pè. Kí ó dún láti Ìlọrin sà. Láti ìlú Ìlọrin. Bẹ́ẹ̀ni sà. Kí ni Tolúwa ṣe fún yín? Tolúwa ṣe fún mi pọ̀ sà. Program mo mọ̀ ń gbọ́ program yìí láràárọ̀ kì í ṣe pé ẹnìkankan ló rífà mi sí program yìí. Wow. Mo kàn mo rí anything tó bá máa ń promote mi spiritually mo máa ń like ẹ̀. So mo wá máa ń lísìn sí program yìí mo wá rí i pé nínú ẹ̀ ni mo ń dàgbà sínú ẹ̀ mi. Àmọ́ látìgbà tí mo ti wà kékeré bí ọmọ ọdún méje sí mẹ́jọ ni dáàdì wa ti mú mi lọ́dọ̀ mọ̀mọ́ kan. Mọ̀mọ́ yẹn wá ní ọmọ yìí o yóò dé lu ọba àṣeyọrí rẹ̀ lu ọba ló wà. Ìgbà tá a wá pọ̀ lọ́dọ̀ ọmọ yẹn mo wá ń béèrè lọ́wọ́ dáàdì wa pé ìbò náà ń pè ní lu ọba láàmì wá ní àìlú òyìnbó náà ń pè bẹ́ẹ̀. Ìgbà tó wá di ìyá 2000 mo wá máa ń lálá ìlú òyìnbó mo sáà padà rí kí n má bọ́rọ̀ lọ jìnnàjìnnà mo padà rí admission sí University of London. Ìgbà tó lẹ́yìn ìgbà yẹn mo wá jẹun lójú oorun mi lálá yẹn mọ́ oúnjẹ tí mo jẹ lóorun yẹn máa ń disturb mi. Di ọdún yìí oúnjẹ yẹn ó dúró nígbà ìyá mi oúnjẹ yẹn ti lo 20 years nígbà ìyá mi sà. Jésù. So níjọ́ tí a wá ní pé kí a fi ká wá ṣúgà onígun mẹ́rin. Bẹ́ẹ̀ni. Ìpè káfí ṣàdúrà so mo tí mo lá ṣúgà yẹn. Dọ̀kan bọ́kàn sí rìn mí nìyẹn bọ́kàn sí rìn mí nìyẹn mo sáà pọ mo pọ kí nìyẹn ó dàbí kíní yẹn dàbí àgúnmu bí èpo wọn fi tọ́ ìgbín pé bí èpo wọn fi wo àgúnmu mo pọ kí nìyẹn. Tẹ́ ẹ ti jẹ láti 20 years ago. Láti 20 years ago. Mass to the fire. Lẹ́yìn ìgbà yẹn mo sáà wá padà tún dírímù mo tún padà ń dírímù lóyìnbó bí kí n rí ra mi ní Canada bí kí n gbé fúlàgì wọn dání. So mo sáà mo tún wá padà rí líǹkì ẹnìkan tó fẹ́ hẹ́pù mi. Ní ẹnu ní lẹ́nu gbogbo tí mo sọ yóò sì ju gbogbo mi ìrò pótì pé 2 months. So ìtọ́lọ̀ ṣe fún mi nìyẹn sà. Hallelujah. Mo wá gbàdúrà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà Ọlọ́run tó ṣẹ́gun ogún ọdún sẹ́yìn gbogbo ogun mi tó sápamọ́ nínú ayé rẹ̀ ó yá kó ṣẹ́wọ̀n rẹ̀ lórúkọ Jésù. Ilẹ̀ ọlá ilẹ̀ ògo rẹ̀ tá a kọ mọ́ ọ ní àkókò yìí ọ̀nà ti là fún ọ lórúkọ Jésù. Kọ́ ọ lọ ṣe bí ọba gbogbo ẹ bá ń gbọ́rọ̀ ìrí tí wọ́n bá gbàgbọ́ ọ̀run á yà wọ́n lẹ́nu. Jésù Olúwa wa. Kí ló já sí ẹ̀rí ẹ̀rí. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Àbíbá ni orúkọ mi láti Bàfò. Láti Bàfò kí ni Tolúwa ṣe fún yín. Ní ìbí àfa ọmọ wa fún mi ní ọmọ ọkùnrin. Ọlọ́run ṣeun. Onígbàtí mo wà ní oyún ni mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ prógámù yìí. Oyún yẹn wọ́rì mi gan ó wọ́rì mi débi pé mi ì tiẹ̀ mọ̀ fún mọ́ mi sí. Ẹ̀tọ́ ló wá jẹ́ ìyá lára ẹ̀.
Hallelujah. Gbogbo n ba n gboro iri to ba ti gbagbo loruko Jesu Olorun a ya won lenu. Amen. Jesu Oluwa wa. Amen. Iwo le ri ko. Mami sare wa gba igba la re o ko to pe. Mo wi pelu ase gbogbo eni keni to lafani lati mo gbo mi loruko Jesu ogo yin yo tan. Amen. Bi Oluwa ti be temi en be laye. A so awon agba ta ti gbe wo enikan ti ko je kurina pade alaanu bi Oluwa ti be temi embe laye ina bu aso ye. Amen. A eyin aso amubo eyin aso oju kan na eyin aso eje kan re kan mo pade anu gbogbo eni to ti ameda gbogbo eni to se ameda loruko Jesu oya ina bo. Amen. Ah ina bo Olorun wa. Amen. Ah ina bo. Amen. Ah ina bo. Amen. Eya soju kan na ti aye ti gbe wo wa ti je ki aye wa ko wa loju kan na ti o je ki aye wa ko lo siwaju bi Oluwa ti be ani ti emi e be laye mo ni oya ina bo Olorun wa. Amen. Eja poruko Jesu lekan emi mi mo lekan eyin aso aseti ti be ni orun mi Olorun se bi oba e ba mi bo oya dua Olorun Jesu Olorun Jesu Olorun Jesu emi mo ale eyin aso aseti Olorun ma ko se pe baba ya ba Jesu Oluwa ko Oluwa ko Oluwa ko Oluwa ko Jesu Oluwa wa. Amen. Gbogbo eni to lafani lati mo wo telecast nkan kan ni ka se fun mi e ba mi share program e share pe 100 times e ba mi share pe 100 times e jo je agbadua e poruko Jesu lekan ami awon agba ti be lara so me ti o je ko lori orina ri mi ina Oluwa e shibon oyo do Oh my God. Ìrìn àjò mi fi ń wọlẹ̀ Ọlọ́run pé wa níyà ta lẹni tí mo gbọ́dọ̀ wò pọ̀ tí ayé mi ò fi sáré Ọlọ́run fi iná pé wa níyà ó yà dúọ́ ogun alajore ti mo nja Olorun jo se ogun yen laye mi laaro yi ogun alabare itume ni pe eni te gbari ogun ti nja yi na ogun alabare ti sise laye mi Olorun se bi oba o e ba mi se ogun yen laaro o yo duo ma ya ya ba ya ba le Mo fi Christ be gbogbo eniyan e ri pe se afide ilaro
e pe kaakiri e gbe fun gbogbo contact yi ah enikan ko tewo siwaju the screen yen ibi e tin wo asele leyi e gbo ti olorun se bi oba wi ogun alajori to fi aye yi sinu ide enikan to shameda oya ogun yen se amen ah money ogun yen ko se amen ah ogun yen ko se amen ah ogun yen ko se amen eyin owo ti e jogo latare ni tan bare to fi aye wa sinide eyin aso ajoguba bayi ni olorun mustafa wi loruko jesu oya ina bo aso na amen ah money ina bo amen ah money ina bo amen ah ina bo amen owo ti o je kiri ajo pe wa eji ase ami meje oya owo ye jabo le amen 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 mo gbadura fun gbogbo eda to lanfani to de nwo mi lowo lowo loruko jesu won ma wo laso eye amen loruko jesu won ma wo laso ogo amen aso ikorira ti aye gbe wo loruko jesu orun bojona amen aso eri loruko jesu orun bodanu amen o ti ri be amen sare pariwo oluwo bo aso eri ku ona o me sara dua loruko jesu loruko jesu loruko jesu eni mo aye aye bo aso eri ku ona o me oluwo papo oluwo papo oluwo orun ma wo laso ogo aso eye loruko jesu orun ma gbe wo to ba le sami meje to lagbara loruko jesu gbogbo aso ikorira ti won gbe wo lati oju orun loruko jesu orun bojona amen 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 loruko jesu hey e pariwo e gbadura oluwa gbogbo awon aso agba ti mo jogun le baba mi loruko jesu e gbina dan o ya dua si taye ti fi si mi lara ti mo wa nbe ka kiriti yo mi lenu o ya gbi na duo jesu o ko jesu o ko jesu e mi ma o my Oh, God, Jesus! Oh, God, Jesus! Oh, God, Jesus!
Jesu Oluwa wa e pariwo aso go ta fi wo mi bi ta ti bi mi ti mo fi jagun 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 ti mi o wo na ko lo o ya bojo na yo dua o Jesu o Jesu o Jesu e bi mo Taye mami ma o baba paro wa so taye mami ma o baba aso ti mo wo wo togo mi oyo paro wa so taye mami ma o baba paro wa so taye mami ma o baba paro wa so taye mami ma o baba aso ti mo wo wo togo mi oyo paro aso taye mami ma o baba e paiwo aso ti mo wo togo mi oyo eyin orun e paro e wo mi lati ogo o ya dua o ko Jesu o ko Jesu o ko Jesu e mi ma o rabi agora mi jai ro bi na nja ko ya ko ko bi tata ko ko bi re be te la kala ba do ja en tire ba eyin orun e ko jo na e ko jo na Jesus, Oluwa. Agbara ti mo nilo ti ma fi bori ota mi gida isegun ti mo nilo ti ma fi boju ota mi je eh bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro lone olorun ti fowo iyanu kan o ogun aye re sewole amen ni oruko Jesu gbogbo aso awon agba aso agba won ti aye ti gbe wo ti ojogo re oyo loruko o ya binu danu amen ora anugba amen Jesu oluwa wa amen oke kan ti mo ma gbadura si eyin te ba ti wa lokere te si ntosi te de de darapo mo arun Facebook eh ta ba ti pari program e bo o te ba ti wo jare loni leyin toni e ma wo mo ogun se la pa be niyan loruko Jesu ogun ni ja o amen pologun ni ja o amen wa leke loruko Jesu amen wa leke loruko Jesu amen oro re o dayo amen wa de se bi oba amen laaro yi program ta se laaro yi wakati meta ni ago mewa la gbara olorun la story of fe tire pe ta ba tin pari oya a nlo si ilesa mo gbodo wa ni waju kabiyesi tori pe aafin won gangan lo fe gba wa larejo nibo ni ni gbagede oba owa obokun ti ile ijesa ereja square round about nilu ilesa osun state ibe gan ni soji lai yo ti waye ago mejila mo ti wa laafin so ago mewa gerege la sori ofe laaro yi ja ti ti pade iwo to ba nbo lebi kibi to ba ti da be bridge ni ore meji wa ba oko nbe to ma gbe o wa si church abi ko so fa won lokada bi mo ra pe o lo church se bi oba eyin te ba wa ni woro na be bridge ne iworo e ma ba oko nbe won ti ma pe se bi oba wole sibe church ni won gbe obo iyen ni kankan eyin te ba wa ni yemetu ni bi hall ta ti se church yen gogogogogo ni egbe turaya gangan iwaju e le ti ma ba boss laaro yi ago meje ni o to ba ti ndi meje abo o ti late e jajo pade ka jo gbadura laaro yi aso yen ni ko jo jawo wa si program ka jo fi gbadura ma fi se wo ni ho adura ni ngba agba o ki gba loruko Jesu aso awon agba eyi to ti wo ti o go re o yo loruko Jesu orun ma dana sun amen yen ka ko gbogbo awon ta ba nbo program ni ilesha aso yen ni ko wo wa si program ibi kibi to ba ti nbo ni agbegbe ilesha patapata e jajo pade ka jo gbadura e ja fi na kaina maru ataka mo pa ni ase o
owoja ogun laye re lone o ma wole a gbori ogun ile ra se fun o wa de se bi oba yesu oluwa wa amen kono ba sile fun ibere tabi ti a o ba ni message to fe send o le send e sori awon number ye number 1 070 4178 0219 080 820 8888 loruko jesu ra dayo amen wa de se bi oba olorun ba fi si olokan lati so ko fun ise ranse yi o fe se da me wa re ni o fe support the program yi ni tolorun ba ti fi si olokan ko number e sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu mo gbadura gbogbo re to ti bo so lowo re o ya gba pada loruko Jesu amen mo ni ko gba pada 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 gbogbo e te support ministry loruko Jesu o ra support e amen o ni dani kan wa aye re ma fo eyan lojo e bi oni ati e te se wedding anniversary mo gbadura bi oluwa tin be ti emi re wa ne wa ju oluwa ti emi do ogo ra jade amen ogo ra fo amen aye ra fo amen o ma dara fun o le ri ase fun o agbara agbaye dimu mo ma gbadura fun o ati aso ti o wo yen ma tu ala kan fasha mo pa ni ase ni oruko Jesu agba won awon agba ti won da bi aso ti won gbe wo lorun aso okuta aso mo rise aso mo dide aso mo genya aso ogun loruko Jesu orun ko gbojona amen mo fi aso to wo ye sapare gbagbo rabina jala kafaru abateria loruko Jesu orun ma gbojona amen ogun aye re wole amen o ni wole amen agba pe ko yasi mo to ba ti jale re o ya lo ba do pa ni amen pa nu si fo wa se bi oba ko mo re o jade kra wo re o tan iwole ni kan be ni yori Jesu oluwa wa amen so fe to wa legbe pe emi gangan le riko hey ta lo ni o si woli e so fun pe ta gbo le won lo ti run o ire te ti gba loni ayo te ti gba o nba nda banta to jere o gbadura satani o ni gba mo yin lowo e tun fe kuro ile ko tun waye e darapo mo wa lohuro la la gogo marun abo buro si ago mefa oro titi gba na e lo nu aye ke lo sirire o digba